Yahweh ló ń rí as the apple of his own eyes. Ẹ wo àwọn example àwọn èèyàn tẹ́ ń rí as good people. Now, ẹ sọ wípé King Leopold, you don't have anything to do with them. Whether you like to do anything with them, àwọn ló gbé kinní wọ̀nyí wá fún wa now. King James Adófúrọ̀ ni. Ẹ̀yin Christian ẹ máa feel like pé King Leopold kọ́ lẹ̀ ń tẹ̀lé, but King Leopold ló gbé kinní wá now. So, àwọn nǹkan mi a máa ń feel like pé okay, I have choice to pick to let láti ju àwọn nǹkan mi sí abẹ́ carpet, láti lo àwọn nǹkan mi tí bá fẹ́ lò. So ẹ jẹ́ ká dúró lórí ó sì pọ̀ even both New and Old Testament talking about slave. Number one, why ti Yahweh kò ṣe dá àwọn ẹ jẹ́ ká gbà wípé okay, ẹ jẹ́ ká accept now wípé okay, woman being wọ́n ti oppress ara wọn as their woman being because they are woman being. Wọ́n ṣe ara wọn ẹni, wọ́n bára wọn jà, wọ́n kó ara wọn lẹ́rú. Ìgbà tí Yahweh fẹ́ wà involved into the matter, ṣó wá yẹ kí Yahweh máa support ẹnìkan kẹ́nìkan wà in pain ní ibẹ̀ la fẹ́ jẹ́ kẹ́yìn wò kẹ́ bá lè mọ̀ wípé the person talking in Bible is not my creator. Creator tó nífẹ̀ẹ́ kò ní dá sírú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Kò ní dá sírú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Àwọn kan yẹn la fẹ́ jẹ́ kẹ́yìn rí kẹ́ wò wípé they brought this book to control us. Cause ìwé ìtọ́ bá ti gbé fẹ́rú, tẹ́rú bá ti feel like pé okay, ẹni tó dá mi òun ló ń sọ ọ̀rọ̀ yìí, inú ẹ̀ máa dùn máa pé it's normal. That's why ibi tí bàbá mi kà, teach them to love poverty. Àwa rí poverty as normality, bí pé nǹkan tó normal. Torí pé Yahweh sọ pé àwọn tó poor, they will inherit the kingdom of God. And it's not supposed to be. But àti kà nínú ibì kan táwọn kan kọ́ sí, àwa rò bóyá ọ̀rọ̀ adẹ́dá wa nìyẹn. So we feel like it is normal to be poor. It is not normal to be poor. It is on woman to be poor. Because àwọn baba ńlá baba wa, they were not poor people. Kò sí anybody tó poor nílẹ̀ wa. Wọ́n jẹ, wọ́n mu, wọ́n yọ̀tọ̀ mi, wọ́n ṣe party, wọ́n ní that's why wọ́n kò fi wà nínú ọkàn pé káwọn náà lọ kọ́ ìlú mi ìlẹ́rú. Àwọn bàbá wa ní agbára láti lọ kọ́ ìlú mi ìlẹ́rú náà. Ní gbogbo history wa báyìí lè gbọ́ wípé àwọn bàbá wa gba ilẹ̀ ẹnìkan pẹ̀lú bẹ́ẹ̀ ṣe sọ pé àwọn náà wọ́n ṣòwò ẹrú, wọ́n tàwọn okay, ilẹ̀ ẹni àwọn wo ló ti wà lórí ilẹ̀ kan wò táwọn bàbá wa gba ilẹ̀ wọn. But this American, this UK, ẹ̀yin fúnra yín ẹ máa mọ̀, they take over people's land. Okay, àwọn bàbá wa ń síta ní wọn ṣe wọn dá Jésù la fi máa tẹ̀lé. Ilẹ̀ àwọn mélòó ni àwọn bàbá wa gbà? Àwọn bàbá wa ń ṣètù sílẹ̀ ní tẹ́nìkọ̀kan ò tíì dé. Tẹ́nìkọ̀kan ò tíì. Àwọn Ìgbò, àwọn Fúlàní ló tún wá ń bá wa ń dùn bí táwọn bàbá wa gbà sílẹ̀ dé wa. Táwa gan fúnra wa tó yẹ ilẹ̀ tó yẹ ká tún protect di àwọn ọmọ wa. Jésù Allah ni gbogbo wa ń gbé kiri tá rántí pé ilẹ̀ yìí a gbọ́dọ̀ protect it for next generation that is coming. Okay, bàbá ẹgẹrẹ mi tí mi mọ̀ ṣé bẹ́ẹ̀ ṣe type ẹ̀ ní kí n gbé wá abẹ́ máa kà á lọ́dọ̀ yín. So mi mọ̀ rẹ̀ mo kàn sọ fáwọn èèyàn wa kí wọ́n máa lọ kà ní ẹ tẹ̀síwájú mọ́. Okay. We can't read it, it's too long. So our point, gbogbo nǹkan tá à ń sọ níbí yìí, a sọ wípé lè ní èní gangan ni kí máìdì yín ni kó sáré kúrò lọ́dọ̀ Yahweh. But à ń fún yín ní àwọn plan, àwọn rough template, rough something tẹ́ lè padà lọ ṣiṣẹ́ lé lórí, tẹ́ lè padà lọ máa gbé yẹ̀wò on your own comfort time, comfort zone, comfort hour at your leisure time to check this thing out. Àwọn tó ń sọ fún yín wípé àwọn bàbá wa ò dáa, wọ́n ṣe kíní, wọ́n fẹ́ jẹ́ kẹ́ rí wọn as the good people ni.
ó dàbẹ́ ni pé okay mo fẹ́ gba boyfriend ọ̀rẹ́ mi, mo nífẹ̀ẹ́ mo fẹ́ gba boyfriend ẹ̀, mi ní sọ fún ọkọ ẹ̀ wípé ìyàwó ẹ̀ dáa náà, máa sọ pé ìyàwó ẹ̀ ò dáa, ẹni burúkú ni kíní ni, máa jẹ́ kó hate ẹ̀ kó lè nífẹ̀ẹ́ tèmi. That's what they do to us. Wọ́n kọ ẹ̀yìn wa sí bàbá, and nǹkan tí Yahweh sọ náà nìyẹn nínú Matthew 10 verse 35 to 34. No, 34 to 36. Matthew 10 34 to 36. Ó ní ẹ má ṣe rò wípé èmi wá láti wá mú àlàáfíà wá sílé ayé. Ó ní mo wá láti wá kọ ẹ̀yin bàbá sí ọmọ, mo wá láti wá kọ ẹ̀yin ọmọ sí bàbá, mo wá láti wá kọ ẹ̀yin ẹ̀gbọ́n sí àbúrò. Ó ní ará ilé ẹ̀ ní ọ̀tá, ó kọ ẹ̀yin ẹ wá síra wa. And tẹ́ bá sọ wípé gbogbo nǹkan tí bàbá mi kà, that can Leopold letter. Tẹ́ bá ní pé lẹ́tà yẹn àárí lẹ́tà yẹn bọ̀, the effect, the result of that letter àárí now, báàrí tinúwé àárí ojú ayé now. Àwọn yìí tí bá béèrè lọ́wọ́ yín bẹ́ẹ̀ ọmọ ìlú wo ni yín? Ẹ má bínú sà. Tẹ́ bá feel like ẹ dáhùn ẹ lè dáhùn, tẹ́ bá feel like ẹ dáhùn ẹ lè má dáhùn. Ìjẹ̀ṣà ni mí. Ìjẹ̀ṣà ni Ìjẹ̀ṣà ni mèrè. Ìjẹ̀ṣà ni mèrè. Ṣé ẹ mọ àwọn, ṣé lè dárúkọ bóyá bí àwọn tí wọ́n de Ìjẹ̀ṣà mú tí ò jẹ́ kó gun wá kó Ìjẹ̀ṣà? Ṣé lè dárúkọ bí 2 àbí 3 ní Ìjẹ̀ṣà? Ṣé nísìn àbí láyé ìgbà yẹn lẹ ń sọ? Láyé ìgbà yẹn. Èmi ò mọ̀. You see? So ẹ má bínú kí ṣe rí nǹkan tá à ń sọ is not particularly to only you, to all the Christians. Ṣe rí pé lẹ́tà tó kà yẹn ó ti bá ẹ̀yin wí, you forgot your hero. Torí wọn kọ́ wa ní history mọ́. And gbogbo kíní is gbogbo ibi kékeré tẹ́ kà yẹn, ibi tí ilẹ̀ wa délé ní result ìwé tẹ́ kà yẹn, nǹkan tó ń fi Bible àti ìwé yẹn ṣe result ẹ̀ láàrin lè ní. Tí bá ní pòkè ọba mélòó ló ti jẹ ní ìlú yín báyìí, ẹ lè mọ̀ o, bọ̀ tẹ́yin bá mọ̀ Christian mélòó ló mọ ọba 5 tó jẹ nílẹ̀. Ṣùgbọ́n tí bá bèèrè lọ Christian pé who is the first king in the Israelites? They know it. Who is the first prophet? They know it. But they did not know their own land. So ìgbà táwọn bàbá wa ń sọ fún yín pé the Christianity they have come láti wrap àwọn nǹkan wa to carpet, ẹ feel like pé ṣe bá ń wa agbádá, ṣe bá ń jàmàlà, ṣe bá ń jẹ̀fọ́, ṣe bá ń sọ Yorùbá. Ṣé nǹkan ẹ̀yọ̀kan ta ní nìyẹn ni? Big Jos, ẹ ti ń sọ̀rọ̀ lọ́sìn for the past 20 minutes. Ó yẹ sọ̀rọ̀. Ẹ ṣe. No, mo ní question kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ everybody. First of all, so ṣé nǹkan tí mo fẹ́ béèrè question yìí mo dẹ̀ fẹ́ yes or no mo kàn fẹ́ mọ̀. Ṣé nǹkan táwọn sọ ń sìn ni pé èèyàn ò lè jẹ́ Yorùbá àfi tó bá ṣèṣẹ̀ ṣe? Mo kàn fẹ́ mọ̀. Okay. Because ẹnìkan ti sọ lẹ́ẹ̀kan pé you can't be a Christian and be Yorùbá or something. So mo fẹ́ mọ̀. Like a yes or no. If you want to be Yorùbá, you must practice ìṣẹ̀ṣe. Bẹ́ẹ̀ni. Okay. Torí pé ìṣẹ̀ṣe tẹ́bá ẹ rí i pé the way táwọn bàbá wa ṣe máa ń sọ ọ̀rọ̀ yẹn máa ń kóra sínú wọn ní ìṣẹ̀. That means tó bá ní pé nǹkan ìṣẹ̀lẹ̀, nǹkan tó ṣẹlẹ̀, ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ìṣe, nǹkan tó ti ń ṣe láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, òun ló ń jẹ́ ìṣẹ̀ṣe. That means number 1, ẹ̀yin wo from the lens of ẹbọ nìkan. Tó bá ní pé ìṣẹ̀ṣe, kí ni ìṣẹ̀ṣe? Àṣà àti ṣe, culture. Well, what is culture? Wọ́n ní culture is the way of life of a group of people. Way of life wọn bọ́ ṣe ń lo ìgbésí ayé wọn. Number 1, tẹ́ bá jẹ́ ọmọ kóòtù òjíire, tẹ́ bá fẹ́ ṣe ìṣẹ̀ṣe, ẹ sọ ọmọ yín lórúkọ bí wọ́n ti ṣe ń ṣe. Ẹ mọ̀ pé àwọn bàbá máa ń sọ wípé ẹ jẹ́ á ṣe bí wọ́n ṣe ń ṣe kó bá lè rí bí ti ń rí. Kò rí bí ti ń rí mọ́ nsìn torí pé ṣe bó ṣe ń ṣe mọ́. A ti ń ṣe bó ti ṣe wù wá àbí bí àwọn ẹlòmíì ṣe gbà á. Number 1, tẹ́ bá ń sọ ọmọ yín lórúkọ. Mo fẹ́ bẹ̀rẹ̀ nǹkan kan. Ìṣẹ̀ṣe ẹ̀jẹ̀ ìdílẹ̀. Tẹ́ bá ń sọ ọmọ yín lórúkọ. Mo fẹ́ opinion ni so that ẹ lè analyze ẹ̀ dáadáa. Ìṣẹ̀ṣe tẹ́ ń sọ yìí, is it ìṣẹ̀ṣe
as tradition or ìṣẹ̀ṣe as a religion. ẹ máa gbọ́ gbogbo ẹ̀ mò ń lọ ẹ má kánjú wọn lẹ́yìn tá à ń gbé ìyàwó wa bọ̀ kò kí ń na kó ń na ara ìkílẹ̀ pé. kò kí ń nàgà. Tọ́ ó yá. ìṣẹ̀ṣe tẹ bá ń sọmọ yín lórúkọ ẹ bímọ ẹ sọmọ yín lórúkọ bí àwọn baba ńlá wa ṣe ń ṣe ìṣẹ̀ṣe lẹ́ ń ṣe ẹ dúró fún ọjọ́ méje nǹkan táwọn kírísítẹ́nì ṣe wọ́n máa píìkì nǹkan tó bá wù wọ́n wọ́n á yọ ilé tó wù wọ́n kúrò wọ́n ò ṣe bí wọ́n ṣe ń ṣe mọ́ tẹ bá ń sọmọ yín lórúkọ ìṣẹ̀ṣe lẹ́ ń ṣe tẹ bá ń ṣe wedding tẹ kó iṣu number of iṣu táwọn Yorùbá ń kó lọ nígbà yẹn tẹ kó lọ sí ilé ìyàwó yín tẹ dọ̀bálẹ̀ tẹ ń gbẹ́mu lọ tẹ gbé gbogbo ẹ̀ lọ tẹ gbáta tẹ gbéṣu ìṣẹ̀ṣe lẹ́ṣẹ̀ yẹn torí that is our way of life in the line ní ọ̀nà bó ṣe ń ṣe ìgbéyàwó. So tí àgbàlagbà èèyàn náà bá kú téèyàn fẹ́ sin ìkú ẹ̀ téèyàn dúró fún ọjọ́ méje téèyàn dúró fún 21 days gbogbo àwọn nǹkan tó máa ń dúró tó máa ń ṣe yẹn gbogbo nǹkan tó máa ń ṣe yẹn tẹ ṣe nílànà Yorùbá náà ìṣẹ̀ṣe lẹ́ ń ṣe bọ̀ṣẹ́ ọ̀pá àwọn ẹlòmíì they don't honour those things anymore. Irú ní àwọn bìmí nílẹ̀ Yorùbá báyìí tàgbàlagbà yín bá kú ẹ máa mú adìyẹ ìrànà sílẹ̀ àmúdẹ̀ wà very sure pé gbogbo mostly ọmọ kóòtù òjìrì ló ń ṣe but ẹ̀sìn àjòjì tí ń yọ gbogbo ẹ̀ kúrò náà ìyẹn in aspect of ìsìnkú. Okay, another aspect ní ara mo ń mú bọ̀ ẹ jẹ́ ká máa ṣẹ́rí ẹ mọ̀ pé nǹkan kan láṣọ débì báyìí mo ọ̀rọ̀ pé Yorùbá ò lákọsílẹ̀ ni mo kọ́kọ́ sọ bẹ́ẹ̀ ṣe gbé máìkì báyìí. ẹ sì fi àkọsílẹ̀ lẹ̀. no mo fẹ́ kẹ́ ẹ mọ̀ bí ta ti ń bọ̀ ni o ìyẹn lásọ tí ẹ sọ débì báyìí now question yẹn kan tí mo ra bẹ̀rẹ̀ sí mú òun pé tí n bá ti máa tún gbà yín láàyè ẹ sọ débi. ok mi ní pẹ́. a tún máa lose track conversation yẹn. ẹ lè mọ̀ wípé ẹ máa mú nǹkan lọlé àti pé tabadẹ̀ ń bá yín sọ̀rọ̀ yín nìkan kọ́ là ń bá sọ̀rọ̀ so ẹ lè máa jot àwọn point yín sílẹ̀ tó máa kọ́ wà dé pé mo ti lọ jù ẹ ti àwọn nǹkan tẹ fẹ́ point out ẹ ti gbàgbé ṣẹ̀gbọ́n ẹ má bínú so ìyẹn àwọn aspect mo ti sọ nínú ìṣẹ̀ṣe ara àwọn nǹkan tá à ń ṣe nínú ìṣẹ̀ṣe wa ni bá ṣe ń sọmọ lórúkọ bá ṣe ń ṣègbéyàwó bá ṣe ń sìnkú so tí ìpèníjà ìdojúkọ bá bá ìgbésí ayé ènìyàn tí èèyàn ò mọ bí èèyàn ṣe fẹ́ ṣe bí èèyàn fẹ́ gbégbà téèyàn bá lọ rúbọ àbí ó lọ dáfá àbí ó lọ ṣe is another aspect of our àṣà àti ìṣe ìyẹn tí ìṣòro bá dé bá ènìyàn àbí tí èèyàn kàn rí pòkè mo fẹ́ rú ẹbọ sí àwọn tó kọ́kọ́ wá sáyé tọ̀dọ̀ mi tẹ́yìn bá decide wípé òkè o mo fẹ́ sọmọ lórúkọ mo fẹ́ ṣe wedding mo fẹ́ ṣe naming mo fẹ́ ṣe ìsìnkú nínú ìṣẹ̀ṣe àwọn Yorùbá yẹn lèmi fẹ́ máa ṣe èmi ò fẹ́ ṣe tẹbọ yẹn ẹ̀yin lẹ decide láti má ṣe so tó bá jẹ́ pé lens of ẹbọ ṣíṣe nìkan lẹ́yìn classify ìṣẹ̀ṣe sí a jẹ́ wípé ẹ̀mọ̀ kan tí ìṣẹ̀ṣe mí nìyẹn ìṣẹ̀ṣe túmọ̀ sí the total way of life of ilẹ̀ kóòtù òjìrì tó bá pẹ́ nǹkan total àpapọ̀ gbogbo bí wọ́n ṣe ń lo ìgbésí ilé ayé wọn ló ń jẹ́ ìṣẹ̀ṣe so àwọn bàbá rẹ̀ ti sọ fún ilé ẹ̀kọ́ ní ẹ̀sìn àṣà àti ìṣe la ní ìyẹn jẹ́ pé total way of life wa so tẹ́yìn bá wá pìkì pé agbádá nìkan mo fẹ́ máa wọ̀ o oúnjẹ táwọn oúnjẹ nìkan mo fẹ́ máa jẹ irú ẹ̀yin ní Ìjẹ̀ṣà báyìí ó dẹ̀ pé ìkọ́kọrẹ́ ẹ má bínú bóyá ìkọ́kọrẹ́ lẹ̀ like ìyẹn lẹ́yìn fẹ́ pókè ìyẹn mo fẹ́ máa jẹ tó jẹ́ ti. èrò wọ̀tẹ́ni. iyán ni o. ok iyán tó bá yẹ pé iyán tó jẹ́ pé ẹ like yẹn iyán yẹn lẹ́yìn fẹ́ choose pé iyán nìkan mo fẹ́ máa jẹ mi ṣe nǹkan míì ó kàn wò yín kẹ́ ṣe yẹn nìyẹn tó ti yé yín so ẹ wá ń sọ̀rọ̀ nípa àkọsílẹ̀ tẹ́ mú ẹnu wa àwa Yorùbá a ní àkọsílẹ̀. kẹrí lè tẹ̀sẹ̀ sọ yìí náà mo ní nǹkan tí mo fẹ́ sọ lórí ẹ̀. ó yẹ ẹ sọ. ẹ jọ ẹ máa fẹ́mi náà táìm díẹ̀díẹ̀ kí n kàn máa sọ kéékèèké lórí ti ìṣẹ̀ṣe tẹ̀ sọ yìí so mo fẹ́ béèrè ìṣẹ̀ṣe yìí ní ìsìn báyìí tèmi bá ti máa sọ pé òkè èyí tó jọmọ́ tẹ bọ rírú nǹkan kan yẹn èmi ò ṣe yẹn bọ̀ tó bá ti jọmọ́ pé mo sọmọ lórúkọ Yorùbá mo sìnkú ní sìnkú Yorùbá mo ṣègbéyàwó níṣe Yorùbá mo ṣáà ti ń ṣèṣẹ̀ṣe náà bẹ́ẹ̀ àbí ṣé dandan ni kí n subscribe sí that religious aspect of ìṣẹ̀ṣe kó tó lè di pé ẹ sọ pé mo ṣèṣẹ̀ṣe. ìyẹn ìṣẹ̀ṣe náà lẹ́ ń ṣe
but ẹ̀yin lẹ́kàn choose pé eléyìí mo fẹ́ ṣe eléyìí mo dẹ̀ fẹ́ ṣe. Àwọn bàbá wa dẹ̀ sọ wípé tí bá ní eégún lé bàbá mi fẹ́ jó, tí bá dẹ̀ ní kò jù mọ́ kò sẹ́ni tó máa mú mi sí. Ṣùgbọ́n àwọn pé mo fẹ́ choose eléyìí mo fẹ́ choose eléyìí mo fẹ́ ṣe kò jẹ́ kí àṣà àti ṣe wá wà conservative enough. Like ẹ̀mọ̀kan bá ní pé wọ́n conserve nǹkan, dámi wọ́n fi nǹkan yẹn pamọ́ fún àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn wá ọ̀la. Ṣé mọ̀ pé lára àwọn ẹ máa gbọ́ ò lára àwọn ìṣẹ̀ṣe táwọn bàbá wa ń ṣe tó dẹ̀ pé àwọn kìíní padà gbà lé ni, a máa nìkan tó ń pè ní igbóòrò yẹn àwọn ewúrẹ́ àwọn ẹranko tó wà ń bẹ̀ kì í fọwọ́ kàn kì í fọwọ́ ṣe. Ṣé mọ̀ pé káláwọn bàbá wa ò conserve àwọn some animal nígbà yẹn, ṣé mọ̀ pé ìgbà táwa dé a lè má bá àwọn animal yẹn mọ́ lórí ilẹ̀ alàyè. They conserve those animal, they conserve those tree, they conserve those herb, they conserve those things. So tẹ́yìn bá feel like okay o àṣà àti ṣe kan ẹ̀yin ò fẹ́ conserve ẹ̀ for another generation tó ń bọ̀ kán lè dé bá àbí kán lè mọ bí wọ́n ṣe ń ṣe, ẹ̀yin náà tún pa kún ìdá ẹ fẹ́ kí kinní yẹn parun nìyẹn. So ẹ lè choose pókè o mi ì ṣe ní agbègbè àwọn míì lè máa gbé sókè káwọn míì máa gbé sílẹ̀, but kinní yẹn kò ní jẹ́ kí our conservative enough, cause ẹ rí wípé gbogbo majority àwọn ẹlòmíì nílé bàbá wọn ò ní ẹni tí tó ń ṣe mọ́ torí pé kí ni wọ́n ti parun. And which is ẹlòmíì bá ẹgún náà ń gbé nílé wọn ó fi like pé òkè mi ìfẹ́ bá wọn gbégún mọ́, and generation bíi generation mẹ́ta ti dé wọn ò bá kinní yẹn, if care is not taken ó ti parun nìyẹn. And number one, àwọn nǹkan tá à ń ṣe nílé wa ó dìrọ̀ mọ́ bá ṣe ń jẹ́ orúkọ. Nǹkan tí àwọn òyìnbó fẹ́ ṣe fún wa nìyẹn tó fi bẹ̀rẹ̀ sí pààrọ̀ orúkọ wa, because they want us to lose where we are coming from. Tẹ́ bá ti rí èèyàn tó ń jẹ́ Abégúndé ẹ ti mọ̀ pé ọmọ yẹn Egún ni wọ́n ń gbé nílé wọn. Ṣùgbọ́n èmi báyìí mo gba Christian gbọ́, wọ́n fún mi ní John Joseph, mo ti wá ń jẹ́ John Joseph, kò sí bí ẹ ṣe lè trace mi now. So ibi tá à ń mú yín lọ ni pé nínú orúkọ wa ìtàn wà ń bẹ̀. Tí bá ti rí yín tẹ́ ń jẹ́ Abégúndé mo ti mọ̀ wípé ọmọ rẹ̀ pé Egún ni wọ́n ń gbé, identity yín nìyẹn. Tí bá ti rí Ifáṣòótọ́ mo ti rí pé ilé rẹ̀ pé Ifá ni wọ́n ṣe nílé wọn. Tí bá ti rí Èṣù bí yìí màá ti mọ̀ pé àwọn ọmọ Èṣù lélẹ̀. Tí bá ti rí Ọ̀ṣun Fúnkẹ́ mo ti mọ̀ pé àwọn ọmọ Ọlọ́ṣun lélẹ̀. Ṣùgbọ́n the way they came, they want to take those nǹkan tá lè máa fi tètè trace ara wa, they want to take it from us. Ẹ má bí mo fẹ́ sáré yà síbì kan. Ẹ máa wo Ọ̀yọ́túnjí tí ó wà ní Amẹ́ríkà. Ṣé mọ̀ pé ká ní pé ìgbà tí wọ́n ń kó àwọn èèyàn lọ ńgbà yẹn táwọn èèyàn rántí pé Ọ̀yọ́ làwọn ti wá ńgbà yẹn tí wọ́n fi sọbẹ̀ ní Ọ̀yọ́túnjí. Ṣé mọ̀ pé ká ní pé Ọ̀yọ́ tó wà nílẹ̀ Nàìjíríà ń sìn àti wá change orúkọ Ọ̀yọ́ kúrò ní Ọ̀yọ́ àti wá ń jẹ́ Tọ̀nchìnchìn. Ṣé mọ̀ pé nísìnyí tí there is room for easy movement, ó possible kó má lè trace ara wọn padà wá because there have been a change of name. So tó bá tẹ̀ fẹ́ wá padà mọ̀ pé Ọ̀yọ́ ni wọ́n ti wá, they will now need to take a very long journey to know that they came from Ọ̀yọ́. But because that name still remain there, ṣe rí pé orúkọ yẹn ó tètè connect wọn papọ̀. Mi mọ̀ bóyá ó ń lọ tí ò bá lọ ẹ gbé kó dúró dáadáa. First of all, mo fẹ́ appreciate gbogbo nǹkan tẹ́ ti sọ because I really learned a lot from nǹkan tẹ́ ti sọ so far, especially nígbà tẹ́ sọ̀rọ̀ nípa Igbóòrò, because that one to conserve nature and wildlife, which is very very important and germane. Èmi as a person mo máa ń ríra mi bí ẹni tẹ́ pé Yorùbá conservative ni mi, ṣe understand, but mo á discover nígbà tí mo ń bẹ̀rẹ̀ sí ń wo àwọn bíbá yìí sìn pé èmi gan mi tún wà conservative because èmi lẹ́ni tó tún máa ń sọ fáwọn èèyàn pé ẹ má jẹ́ kí ìjẹ́ Yorùbá wa kó parun o, you understand, like tí bá mẹ́ta àwọn èèyàn lábroad tó bá sọ ẹlòmíràn sọ pé mo fẹ́ change orúkọ, má ṣe bẹ́ẹ̀ ọ̀gbẹ́ni, orúkọ ẹ̀ wá tó fẹ́ change ẹ̀ kí wá ṣe normal, you understand, but nísìnyí báyìí ẹ̀yin gan tó wá jẹ́ kí n ríra mi bíi pé èmi gan liberal ni mí, mo kàn ń pe ní conservative ni, which is fine. Now I have a question. Mo fẹ́ bèrè kankan, ìṣẹ̀ṣe yìí tá à ń sọ yìí, is it inherently good
without any blemish pé kò nídìí pé ká diversify àbí ká evolve rárá bó ṣe yẹn náà is it good like that ká dẹ̀ máa ṣe lọ bẹ́ẹ̀ àbí ṣó òun gan fúnra rẹ̀ ó need àwọn adjustment kankan. ok ẹ ṣe rí ok ẹ jẹ́ kí n lo àpẹẹrẹ òyìnbó tẹ́ ẹ lò ó tóbi láti fún mi kí n gébọ̀ mo understand nǹkan tí ẹ sọ pé ṣé a máa yọ kúrò a máa fi kún bẹ́ẹ̀ ni a máa fi kún ẹ jẹ́ ń lo àpẹẹrẹ bírú èmi báyìí jẹ́ kí n fi èmi ṣe àpẹẹrẹ bíi àpẹẹrẹ bóyá ní ilé wa ok mo máa sọ in different angle so kẹ́ máa bá mi mú lẹ́ẹ̀kọ̀ọ̀kan bóyá èmi báyìí nínú ilé wa Ògún ni wọ́n ń ṣe nílé wa epo dẹ̀ ni wọ́n fi ń bọ Ògún mi lè wá sọ pé torí pé mo fẹ́ modify àbí mo fẹ́ modernize Ògún bíbọ kí wá máa fi òróró bọ àbí àdín ìyẹn ní aspect bíbọ àwọn irúnmọlẹ̀ wa torí nǹkan ìdí tó dẹ̀ fi rí bẹ́ẹ̀ ni wípé ìgbà tí wọ́n fẹ́ máa lọ wọ́n ti ṣàlàyé bí ẹ ṣe lè máa pè wọ́n tàbí tẹ́ ṣe lè máa bá wọn sọ̀rọ̀ so that one is being laid down but ṣe rí nǹkan míì tá máa tún wá mú nǹkan táwọn bàbá wa ti fi sílẹ̀ yẹn ìyẹn ni modern bóyá òkè nílé mi Ògún ni wọ́n ṣe nílé mi ṣe pé àwọn ọmọ Ògún àwọn ló ń rọkọ́ àwọn ló ń rọ àdá máa wá mú ọpọlọ gbogbo tí mo ti gather from different nǹkan tí mo ti ṣe òkè ọkọ́ tí wọ́n rọ nílé mi yẹn tó yẹ pé ó máa ń pẹ́ kan tó lè rọ oko ok kí ni mo fẹ́ mú wá sínú ilé mi yẹn tó yẹ pé ọkọ́ rírọ yẹn ọmọ wa máa jẹ́ machine kò ní wá jẹ́ ọkọ́ ṣe mọ̀ pé mo ti modernize way tí wọ́n fi ń ṣe kinní yẹn nìyẹn ok bóyá nílé mi òwú aṣọ òfì ni wọ́n rán nílé mi now ibi táwọn bàbá wa gbé sí yẹn mi ìfẹ́ jẹ́ kó wà ń bẹ̀ mo máa wá mú òkè machine wo ni mo lè produce ni mo lè rà àbí tí mo lè manufacture tẹ́ pé bá ṣe ń hun aṣọ tó fi ń ṣe pàkàn yẹn tó yẹ pé ó máa tún jẹ́ kó wà faster that mean mo ti gbé kúrò nípele tó wà torí nǹkan táwọn òyìnbó ṣe náà nìyẹn ìgbà tó kọ́kọ́ ṣe fóònù apánro mi they didn't stop there they moved to àfọwọ́fà ìgbà tó ṣàfọwọ́fà they moved to A-series from A-series they are moving ìgbà tó kọ́kọ́ ṣe fóònù ìgbà yẹn kọ́ ni wọ́n gbé ṣebí ìjàpá náà kọ́kọ́ ṣe ó yá tìmí kí n tiẹ̀ òun ni wọ́n kọ́kọ́ ṣe náà so they too they move from one ìpele kan to another so àwọn káwa bá lè move from one ìpele to another that's the purpose of this platform wípé eléyìí tá a ṣe lájò ti tó ẹ jẹ́ ká lọ lé wa irú èmi báyìí ẹ jẹ́ ká òpókè orí ni wọ́n ń ṣe nílé mi orí yẹn bọ́n ṣe máa ń fọwọ́ ń pò ó bọ́n ṣe máa fọwọ́ ń ṣe ó ń pẹ́ kò jẹ́ kó fast ok pẹ̀lú gbogbo ọpọlọ tí mo ti ní mo ti lọ Katangwa mo ti lọ Dubai mo ti lọ kíni mo ti wo bí gbogbo wọn ṣe ń ṣe kí ni mo lè bring wá sí ilé mi tí wọ́n ti ń ṣe orí yẹn tó yẹ pé àwọn máa lo orí gan àwọn tó máa fi ṣe nǹkan míì ẹ wo adu resources ta ní now but we did not have company a ní gold a ní company tó fi ń refine gold pẹ̀lú bá ṣe tóbi tó pẹ̀lú bá ṣe ní a ní àwọn ọmọ tó jáde as let but we did not have light a ní àwọn ọmọ tó jáde as mechanic but we did not have mechanic a ní àwọn ọmọ tó jáde as medical doctor but a ní any company tó ti ń produce pharmacy. Gbogbo profession tẹ̀ ń kalẹ̀ ẹ̀sìn ṣe mọ̀ pé àwọn òyìnbó ló gbé education táwọn èèyàn fi ní kinní wa ṣé mo òyìnbó tó gbé ẹ̀sìn tẹ̀ ń condemn mi wa àwọn náà lọ gbé ìwà tẹ̀yìn ló jẹ́ àǹfààní ẹ̀. ṣe wá rí there's a deeper distance to it but there's a deeper distance to it. Mr. Leopold ìtẹ̀lọ yẹn mo tún nífẹ̀ẹ́ síbẹ̀ yẹn dáadáa gbogbo bá ṣe ní medical doctor ká fi ní pé ẹ má bínú mi mọ́ ẹ má bínú Mr. Professor ẹ má wọrí ẹ ká pè gbọ́dọ̀ bá ti. ok Professor ẹ má bínú bá ṣe ní ẹlẹ́tẹ̀lẹ́t tí a produce nǹkankan yẹn ara after party ẹ̀sìn tá a gbà yẹn ni ẹni kì í ṣe jáwó ẹ máa gbọ́
yeah. Ṣẹ́rí nǹkan táwọn òyìnbó gbé wá fún wa wọ́n wá train wa láti ṣiṣẹ́ fún wa. They didn't train us to be able to invent something, and àwọn bàbá wa ń gbà yẹn they train their younger generation to be an inventor. Ìyẹn jẹ́ ń padà sórí bàbá mi tí mo fi ní pé ó jẹ́ Ògún yẹn. Bàbá tó ń jẹ́ òun ó máa ń rọ ọkọ́, ó máa kọ́ ọmọ ẹ̀ bí ó ṣe máa lọ mú áyọ̀n nínú igbó, bí ó ṣe máa refine, bó ṣe máa ṣe, bó ṣe máa gé, bó ṣe. ṣẹ́rí nǹkan tẹ́ ń sọ yìí a ní láti ṣẹ́rí ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń. ẹ jẹ́ ń délẹ̀. mo fẹ́ ẹjọ́ torí Ọlọ́run ṣẹ́rí èyí tẹ́ ń sọ pé Ògún ló ń bẹ̀rẹ̀ sí ń rọkọ́ ọ̀ sẹ́mtì yẹn ṣé ẹ fẹ́ sọ fún mi sí pé gbogbo ayé ìgbà tó àwọn Ògún wà láyé tó ń rọkọ́ yẹn àwọn kan ò wà ní Amazon ọ̀. Mr. Prof. ilé ayé ìtóbi ju gbogbo tẹ́ ń sọ yìí lọ náà. ẹ máa gbọ́. ilé Ògún ló gbé bọ́ ti ń rọkọ wá ṣé ayé gbogbo àwọn tó wà ní kinní láyé ìgbà yẹn sáwọn náà máa rọkọ ni sáwọn náà ò jẹun ni àwọn ẹ̀yà tó kù sáwọn ò jẹun láyé ìgbà yẹn ni ẹ jẹ́ ká espouse mind wa náà ẹ má yẹ ká kọ I don't understand nígbà tó pé Ògún ló gbé òun ni God of Iron ó kì í dáwọ́ pé God of Iron fine bọ́lá pé òun ló gbé bọ́ ṣe ń rọkọ wá irú òun kọ́ ló gbé bọ́ ṣe ń rọkọ wá àwọn òyìnbó láyé tiwọn àwọn àràbù lọ́dọ̀ tiwọn àwọn èèyàn dúdú náà lọ́dọ̀ tiwọn àwọn tó wà ní Ethiopia àwọn tó wà ní Zimbabwe sáwọn inú máa rọkọ tí wọ́n máa jẹun sáwọn náà ní baba ńlá baba wọn gbà yẹn ni sáwọn náà máa jẹun ni àwọn tí wọ́n sọ pé Ògún. nílẹ̀ Yorùbá àwọn ló gbé wá fún wa nílẹ̀ Yorùbá náà ṣé àwọn Amazon ló gbé wá fún wa nílẹ̀ Yorùbá ni. ìyá mi Ìdòwú ẹ má bínú ẹjọ́. Yorùbá wa ti ní ọkọ káwọn òyìnbó tó dé nǹkan tí wọ́n gbìyànjú láti sọ fún yín nìyẹn gbogbo oníkálukú ló ń ṣe nǹkan tí wọ́n. ìyá mi ẹ ní sùúrù ẹjọ́. nǹkan tí wọ́n ààrẹ. ẹ ní sùúrù mà Mr. Prof mo understand àwọn nǹkan tí ẹ sọ. ẹ ní sùúrù ṣe bá ti sọ ti yín ẹ ti. nǹkan tó ń pè ní invention kan nìyẹn o ìyẹn o ṣe. ẹ ní sùúrù ẹ ti sọ pé there were other people that are doing their things and we did not say there are no other people. wọ́n lè ṣe nǹkan tiwọn àwa ń sọ títí wa I will not talk for them, they will talk for themselves. I'm talking about my own land, my own race, my own people. They can do their own stuff in their own region, in their own geographical location. I'm not talking about them, and I'm not comparing my ancestors with their ancestors. They have their own creation story, I have mine. Mi ní kó gba creation story tiwọn bẹ́ẹ̀ náà ni àwọn ọ̀dẹ̀ náà ọ̀dẹ̀ lè wá impose creation story tiwọn sí mi ìyẹn kọ́ ni mò ń bá yín sọ. So now à ń sọ̀rọ̀ nípa education tí wọ́n gbé wá mo ní nǹkan education tó gbé wá fún wa yẹn tó fi ba nǹkan táwa ní jẹ́ òun náà ni a wà lẹ́ni wípé the education that they bring to us there is no result, there is no positive result of that education. Torí ibi tí mo lọ ẹni sùúrù ẹjẹ ń délẹ̀ ẹ ti sọ gbogbo ẹ mi tí wọbi kankan. Number one nǹkan tí mo ń sọ okay ẹ jẹ́ kó lọ́dọ̀ Ògún ìyá wa Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ olóyè Ayọ̀ Awẹ́dẹ kó tó wẹ̀ mọ́ àwọn yẹn wọ́n ti mọ wọ́n ní mẹ́sì tẹ́ pé tí obìnrin tó bá lóyún tó bá fẹ́ bímọ tí ò bá tètè rọmọ bí wọ́n ti ní knowledge ewé àtegbò tí wọ́n máa fún obìnrin yẹn tó yẹ pé ó dẹ̀ máa bí ọmọ ìyẹn táwọn òyìnbó ń wá induce obìnrin tá fún ní kinní. ṣé mo wí pé àwọn knowledge nǹkan táwọn nìyẹn we did not build on them. a fi sílẹ̀ gbogbo ẹ wo àwọn medicine tribal medical tó yẹ ká jòkótì ká build on tó yẹ pé a lè fi powó gan a kúrò ní díẹ̀. okay now mo sọ wípé àwọn medical doctor wa pharmacy mélòó ni no kì í ṣe like ibi tó ti ń po oògùn pọ̀ mélòó la ní ilẹ̀ wa a ní náà ṣe báwọn òyìnbó ló ń po nǹkan wọn and àwọn òyìnbó wọn kàn máa sọ fún ẹ wípé sodium and chloride will work for headache mo kàn fi ń ṣe example ni o that's not mi sọ pé sodium mo ń ṣiṣẹ́ fún headache o but wọn ò ní fún wa ní kí ni source of this sodium ibo ni wọ́n ti rí báwo ni wọ́n ṣe pò pọ̀ wọn ò ní kọ́ ẹ bó ṣe máa pò pọ̀ from raw materials. wọn ò ní kó wá from àwọn bàbá wa ń gbà ẹ bọ́dẹ̀ ṣe máa ń kọ́ ọmọ wọn wọ́n máa mú ọmọ yẹn gan dé ìdí ewé yẹn pé ewé yìí ewé tó bá fẹ́ já fún ẹ̀fọ́rí méjì ló máa já wàá já méjì wàá pò papọ̀ wàá gún mọ́ ilé wàá gún mọ́ kínní from raw processing
ni àwọn bàbá ìyẹn àwọn bàbá tètè wa ni wọ́n ti máa kọ́ ẹ, wọ́n máa mú ẹ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. But àwọn òyìnbó they prepare us to work for them. Àwọn ló ń po kinní yẹn, they will only tell you paracetamol ó ní B2 paracetamol mo kàn fi ṣàpẹẹrẹ ni calcium dioxide, paracetamol ó ní protein, paracetamol ó ní kinní. Okay, paracetamol ó máa ṣiṣẹ́ fún headache, but wọn ò ní mú ẹ lọ sí ìdìpòkè ó yá wá po paracetamol yìí, àbí kí wọn náà àbí kí àjòkó káwa náà máa po paracetamol. bí jose mo lè sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Now ṣe ìṣòro tó dojúkọ wá gẹ́gẹ́ bí aláwọ̀ dúdú àti Yorùbá lápapọ̀ ni pé à ń shift blame tiwa sórí òyìnbó. Òyìnbó kọ́ wa nígbà wọn kọ́ wa ṣe duty are they saddled with the responsibility of teaching us. Ìṣòro tiwa nìyẹn táwọn ò bá mọ̀ ṣé kí ló kàn àwọn nífẹ̀ẹ́ ara wọn tí wọn tó bá yẹ pé ìmọ̀ ti ara tiwọn nìkan ló fẹ́ nífẹ̀ẹ́ fine táwọn lọ kó bá wa ni. Okay, Mr. Prof, who determined the syllabus? Who gave us the syllabus? Ẹ ṣe sùúrù now. Very good. Káyọ̀ pé ẹ̀yin gà láti respond. Ìgbà tí bàbá Mẹgẹrẹmì ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n sọ pé this Bible tá à ń ka ẹ̀ pé a ní ẹni authority lé lórí. Educational system táwọn gbé wá fún wa, educational system yẹn kò work pẹ̀lú system wa because wọn ò kọ́ wa ní nǹkan tó wà indigenous to us. School náà ti máa kọ́ wa bí how great is UK war, but wọn ò ní kọ́ wa how great is Ilé-Ifẹ̀. School náà ti máa kọ́ wa how great is their hero tí wọn náà máa kọ́ wa. Ó lè pẹ́ kọ́ wa látọ̀dọ̀ yín. Má mi mọ̀ professor mi ló mú tì yín. Wọn ò ní kọ́ wa ẹ jẹ́ sáré give ilé ẹ máa react. Wọn ò ní kọ́ wa how great is our own hero. Àwọn ló determine syllabus wa now. Òun ni bàbá Mẹgẹrẹmì fi sọ fún yín pé ìwé tí wọ́n gbé wá fún wa yìí a ní àṣẹ lórí ẹ lè tú Bible tí yín kọ now. Pé okay o mo fẹ́ máa yọ kúrò mo fẹ́ máa tún tèmi kọ ẹ lè tú kọ now. So this education tó gbé wá fún wa they brought western education. Àwọn bàbá wa ti ní mode of bọ́n ṣe ń fún àwọn ọmọ wọn ní ìmọ̀. What is education? Education ní èdè Yorùbá ó túmọ̀ sí ìmọ̀. So ṣé ẹ wá sọ fún mi pé àwọn bàbá wa ti máa pass ìmọ̀ tí wọ́n ní ní ọpọlọ wọn ti máa pass it from one generation to one generation to one generation to one generation. They have been passing their ìmọ̀ from one generation to another. The only what this missionary bring to us, they brought Western education, and this Western education does not work for our system because they did not teach us what is indigenous to our system. Wọ́n kọ́ wa ní hibiscus flower, wọ́n kọ́ wa ní iṣẹ́ tewédú ń ṣe. Ẹ ti jẹ́ kí yàn sọ̀rọ̀. Ó yẹ sọ̀rọ̀ torí ó dẹ̀ pé ó. Sorry, I totally understand and I've learnt a lot from what you said. In fact, I Baba Egeremi to go, I follow once because I can see he's a man of wisdom. Would they like around when you're there? She understand these are people tell me enough I learn from. I have learnt a lot, but position tell me am I can shift blame. Not long ago, where some days ago, Nigeria we turned 65 years. In Nigeria, 65 years at my retirement age. Táwa bá ṣe ń blame òyìnbó ń pé syllabus wa wọn kọ́ wa ní history ṣé òyìnbó ló máa wá kọ́ wa ní history ni ṣé Bible ló fi ń darí Nàìjíríà ni constitution wa ló fi ń darí ẹ̀ àwọn wo ló ní responsibility àti make sure pé history ó wà nínú syllabus wa wọ́n dẹ̀ máa kọ́ wa ní history Yorùbá àwọn legend wa àwọn heroes wa ṣé òyìnbó náà ṣé Bible náà ló tún dí wa lọ́wọ́ ìyẹn ẹ má jẹ́ ká máa shift blame. Ẹ má jẹ́ ká kò máa ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Bàbá mi àwọn àkọ́kọ́ ní ìṣòro ara wa òyìnbó kọ́ ní ìṣòro wa àwa gangan ní ìṣòro ara wa. Òyìnbó ti fi wá lẹ́sìn for 1960 ṣóyìnbó ló ní ká má lè níná Nàìjíríà. Ṣé Bible náà ló tọ́gbé wá ní ó jẹ́ ká níná Nàìjíríà ní ó jẹ́ kí Nàìjíríà ká ṣẹlẹ̀ níná. Ẹ má jẹ́ ká tọ́ra wa náà.
religion kan ló affect wa in that regard. Religion kan ni problem wa. You understand? Religion kan ni problem wa. Àwọn èèyàn táwa ń yàn sípò kò lè tí gbogbo Nigerians gbogbo Yorùbá sì tá bá do níṣẹ̀ṣe, báwo nìyẹn ṣe máa múná wá? Báwo nìyẹn ṣe máa guarantee pé láti Èkó dé Ìbàdàn dé Ọ̀yọ́ dé Èkìtì gbogbo wa la máa bẹ̀rẹ̀ sí ń lo 24 hours light tí gbogbo bá do níṣẹ̀ṣe padà? Jẹ́ ká ṣe rí bí mo ṣe sọ lẹ́ẹ̀kan culture nǹkan tẹ́yìn pè ní ìṣẹ̀ṣe yìí ó máa evolve ní as time goes on. Now what I do for instance is where Christian values and Yoruba values align, I will always take my position on that. Where they don't align, I will be a Christian. Why? Is because I believe Christianity teaches good fruits. I understand. It makes you a better person morally. It teaches morals and make you a better person. Now, as for nípa culture lẹ́ẹ̀kan yẹn, culture Yoruba, for instance, èèyàn mélòó ń bí báyìí ló bímọ ló kọlà fọ́mọ ẹ̀ mọ́. Ìṣẹ̀ṣe wá ní o. But èèyàn mélòó ló ń ṣe mọ́? Ní ṣe, you know why? Because our government pé that culture ó ti wà outdated. That's why we have to keep evolving. Tóyìnbó bá mú nǹkan wá fún wa, àwọn ètò bá rí pé ilé iná dẹ̀ wà okay. Ẹ jẹ́ àfikún culture tiwa. Dandan kọ́ ni ká jókòó sí èyí táwọn bàbá wa ń ṣe láyé ìgbà yẹn nìkan. Ká wá tẹ̀ bàtì yẹn pé no, Yorùbá we are intelligent. Kò lè tẹ̀ bàtì yẹn pé èyí tí àwọn bàbá wa ń ṣe láyé tójú wà lẹ́nukún òun yẹn ni ká tẹ̀ bàtì. No, we can't do that. And now òyìnbó tẹ̀ ń sọ nígbà tí mo sọ̀rọ̀ àkọsílẹ̀ lẹ́ẹ̀kan tẹ̀ sọ pé òyìnbó àwọn lọ fún alákọsílẹ̀ òyìnbó tí wọ́n pa àwọn òyìnbó ló kọ́ wa ní abídí Yorùbá táwa ń lò lénìí tí wọ́n pa òyìnbó ló kọ́ wa bó ṣe ń kọ sílẹ̀. Àwọn missionary yìí àwọn ló kọ́ wa bá a ṣe ń kọ Yorùbá tiwa táwọn sọ lẹ́nu àwọn ló kọ́ wa bá a ṣe ń kọ sílẹ̀ ńlẹ̀. The first Yorùbá author tèmi mọ̀ was Bishop Ajayi Crowther. Àwọn missionary yìí ló kọ, in fact the first Yorùbá book tí wọ́n kọ ìyẹn was the Bible, and òun ló translate Bible sí Yorùbá. You understand? So these people also brought a lot of good things to us that enriched our culture. Initially Yorùbá mo sọ pé alákọsílẹ̀ fine, àkọsórí la ní, but that's not sustainable. It's not sustainable. That's why we are using it now. That is why nǹkan tá à ń ṣe sìn abẹ̀ sí ń kọsílẹ̀, àkọsílẹ̀ ti wà ń sìn abẹ̀ sí ń kọ àkọsílẹ̀. Why? Because a rí pé culture òyìnbó ni kọ́ máa kọ àkọsílẹ̀, and it's better like that. So we imbibe it as also and add it to our own Yorùbá culture as well. Bó ṣe rí gangan nìyẹn. Ẹ má kàn demonize àwọn people yìí pé position tèmi nìyẹn o lórí Christianity that you sọ yìí ni o position mi ṣe nìyẹn, because these missionaries were the same people who brought all these things in terms of our healthcare. They did tremendously well. Àwọn lọ mú gbogbo àwọn university tó kọ́kọ́ sí Nàìjíríà àwọn lọ bẹ̀rẹ̀ pé wọ́n bẹ̀rẹ̀ sí yẹn láìtì àwọn èèyàn wa tó ń fún wọn ní western education. Ó wá kù sọ́wọ́ tiwa àṣeyàn dúdú tàbá ní ọpọlọ tá lè fi channel irú nǹkan bẹ́ẹ̀ yẹn ó máa fi wúlò fún àwa. Ó kù sáwà lọ́wọ́ bọ̀ ká máa blame òyìnbó pé wọ́n mú Bible kan wá wọ́n fi gba ọpọlọ anybody o. Ẹ sọ pé wọ́n ibi tó ti ṣe paracetamol ṣé ibi tó ti ṣe paracetamol tẹ́ bá débẹ̀ lẹ́nu ẹni báwọn Yorùbá bẹ̀ ayé àyìn lẹ́nu gbọ́ pé Yorùbá tún lè jẹ́ ọ̀gá nínú àwọn tó wà ń bẹ̀ but wọ́n ní wá kọ́ company yẹn sí Nàìjíríà. Why? A ní political problem ìyẹn ni ká solve. Ẹ má yẹ ká gbé ogbó ẹni tì lórí religion yẹn lọ́ fi wá gba ọpọlọ wa. Nobody tó gba ọpọlọ wa àwa là ń ṣera wa o. Òyìnbó kankan ò dó síbì kan tó ń ṣe anybody o. Ìwé tó gbé wá síbì kankan kò ronú fẹ́ anybody o. Àwa là ń ronú fún wa o. Àwọn aládé ń ṣera wa. So mo ti pour out to there no mind mi. Màá jẹ́ kí bàbá ẹgbẹ́rẹ́ mi ti náà. Bàbá ẹgbẹ́ ẹ jẹ́ sáré sọ ọkọ so that ẹ lè take up gbogbo àwọn ilé ìtọ́sọ sílẹ̀ ẹ lè take. Number one nǹkan tí mo kàn fẹ́ sọ nípa history tẹ̀ sọ yẹn pé àwọn òyìnbó kọ́ ló ní ká yọ history irú ẹ̀yin particularly tó bá fi yín jẹ commissioner for education ní kọ́ ọmọ ní history wa. Number one kí dẹ̀ làwọn history wa gbogbo àwọn kan tẹ̀yìn ò fẹ́ tẹ̀ kí ẹ̀ láti mọ̀ ní. no ẹ báyìí máa lọ pé mi ò ní. Ẹ máa gbọ́ torí ẹ̀yin gangan fúnra yín yìí. Ẹ jẹ́ sọ ó lè má jẹ́ yìí nìkan but I'm talking about the Christians. Tó yẹ pé àwọn náà dẹ̀ ni cause ẹ̀yin fúnra yín kí ẹ̀ láti mọ who Èṣù is to the Yoruba people. Fẹ́ mọ who Ọ̀ṣun is to the Yoruba people, which is part of our history. Fẹ́ mọ àwọn hero wa, fẹ́ mọ àwọn more conservative jù mí lọ́sìn. Ẹ gbọ́dọ̀ strive láti dé àwọn political position. Okay, I'm not talking about ẹ gbọ́dọ̀ strive láti dé political position so that ẹni sùúrù ẹ lè máa gbogbo àwọn kìnìún náà ẹ lè máa hard díẹ̀. Ẹni sùúrù Yorùbá ni. Ṣé understand?
Any sùúrù mi ní sọ ẹ̀yin kọ́ now not you, let me say general to Yoruba so that kò ní máa gún yín lára. General Yoruba person as a Christian tó bá jẹ́ wọ́n fi sí ipò tó jẹ́ wípé ó jẹ́ commissioner for education, commissioner for history àbí yeah, commissioner for education is right, yes. Kò ní kọ́ àwọn ọmọ who is Ọbàtálá, who is Ọ̀ṣun, who is Èṣù, kí ni wọ́n ṣe, kí ni ìwúlò wọn ní society, àwọn ológbalẹ̀ fún wa, àwọn olóṣe kíní fún wa. Àwọn history tó máa kọ́ wọn jù tó fẹ́ ká ọmọ yẹn mọ̀ wọ́n ní Sọ́ọ̀lù, Paul, Peter, Jésù, European, bó ṣe wá fún wa ní àwọn nǹkan tẹ́ ń sọ yìí, bí wọ́n ṣe wá fún wa nílẹ̀, bó ṣe fún wa lómi, wọ́n ṣe fún wa ní gbogbo ẹ̀, nǹkan tí ẹ máa fẹ́ include nìyẹn. And nǹkan tó dẹ̀ gbé wa dé ibi tá a délé nìyẹn débi pé our own history is being taken away because after party of ẹ̀sìn tí wọ́n ti gbà. Now àwọn bàbá mi ẹgẹrẹ mi ti máa taking off from ẹ jẹ́ kíkọ sáré sọ eléyìí. Ẹ ń sọ̀rọ̀ nípa mo ti miss thought mi. Bàbá ẹgẹrẹ mi ti gbé láti bẹ̀ because wọ́n ti dájọ́ tì ní ẹ̀kọ́ mo ti gbàgbé. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń gbọ́ wa. You see, for any one of you, tẹ́ bá tí lọ ka B.F. Skinner, we must give the white man his props. Tẹ́ bá tí lọ ka B.F. Skinner or a little bit of the works of Sigmund Freud, lè understand why tí bàbá mi la professor ṣe ń sọ gbogbo nǹkan tí wọ́n ń sọ yìí. He is unconsciously and subconsciously under the control of others, but he doesn't know it. As such, he cannot accept that that is the case. There's a reason that Pavlov and that very small experiment gives you an idea of what can happen to a human being, so to speak. Ẹ má jẹ́ ká blame wọn. He just doesn't know. I'm not saying he's not learned. He's learned. He just doesn't know. When you go on a safari trip, àwọn biologists won't find out in kankan. When you go on the safari trip today, you spend thousands of dollars to go, or pounds or euros to go on that trip, or naira. Debe, you see an antelope. Ó dúró sójú kan, ó ń rọbí. Orí táwọn kan sáà tí ọ̀tá ní kò ní bọ́ sí fún yín, ó rò dẹ̀ ní kó bọ́ sí fún yín. Yá Kàdírù nà sáà, àdéhùn kọ̀ọ̀jì, èrè èkó èdè èkó èdè sáà.